حسن تكويم في كبد. لقد خلقنا الإنسان في كبد. أيحسب هل لم يقدر عليه أحد. يقول أردتم على البدا. أيحسب أن لم يره أحد. ألم نجعل له عينين ولسانا وشفتين وما أدراك ما العقبة. فك رقبة أو إطعام في يوم ذي مسغبة. ذا مقربة أو مسكينا ذا متربة. ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا. بآياتنا هم أصحاب المشأمة عليهم إنهم مصلى. صدق الله مولانا العظيم. تروا سورة كوكوكو نعم كسار كسار سور لوى تبارى جنسو أربكم مني أرتين أبوتي ونلسوني على مكة أبو زيرون يقوم مع المكة ني عند مكة عند لورو عند لوجه عند لجه هو كل شواه تاما من شيتله هو يبدا طبعا دودون أجا وكاسا نيوان بي وما على أقول كي بابا لا بابا وما أقول كي أما يلا يلا وان أولو انتو في انديو سكسيني أجا وكاسا نيوان بي جوهلو yóò wá dé òòsà ní okùn kábà rẹpẹtẹ táwọn ń sìn ọgọrùn mẹta àti mẹta lọ́wọ́sà yàtọ̀ fún àdáni kọ̀ọ̀kan yàtọ̀ fún ìtí kálukú tó ń dá sí ń lé ara rẹ̀. àwọn ogun òòsà tí mẹ́mẹ́ rẹpẹtẹ yìí yóò wá dé ní gbogbo òòsà yóò dá mọ́ àwọn ń kígbe ahad ahad ahad. ṣé gbogbo àwọn òòsà táwọn ń sìn èyí táwọn fi wọ́wọ́ mẹ́mẹ́ èyí táwọn fi wọ́ ọmọ mẹ́mẹ́ èyí táwọn fi kọ́lé mẹ́mẹ́ èyí táwọn fi ṣèyàwó mẹ́mẹ́ èyí táwọn fi ṣèṣọ́ mẹ́mẹ́ yìí máa sọ àwọn yìí àwọn àti tí wọn wàá dé ọmọ àlèmọ́kà ní ọlẹ́nu wọn àkọ́dísá àbálùkù fáàrù kọ́dà muhammed ó ti wọ́n ti bá sábà àwọn kìfìrí wọ́n sábà máa bó ń ṣe ọlọ́run sára wọn àpè ń ṣá ìrún wọn àpè ń ká ìnú wọn àpè ń mẹ́jìnú ọ́nà gbogbo èkó wọn nì wọ́n fi ń ròyìn ẹ̀kọ́ ń lọ́dà mọ́kà ọ̀já gbọ́ra wáyé mọ́ gbogbo ará òkèrè ní má lẹ́nu ọlọ́run jọ́ náà ọlọ́run wa ń fèsì fún sí ọlọ́run àtànàbí ń ronú pé àwọn òsì dàníyàn kó bàjẹ́ fún lùyìn wọn ò sì rò pé kó dàrú fún lùyìn tọ́lọ̀ ní ìṣe ní í ṣe ibi ìwọ́n bí bàbá mi ibi ìwọ́n bí ìyá mi ẹ wàá ń pè mí lọ́mọ àlẹ́ ní sájòjì ọlọ́run wa ni láàbùkù àdàlẹ̀ bàlàdì wàá tàhìlọ́ bí àdàlẹ̀ bàlàdì. لا أقسم بهذا البلد وأنت إلا بهذا البلد. أنا ومحمد أقسم أقول قلت تبي ولا أمي أم بابا أني وأني مفسر كان لمن نقول أنت حل بهذا البلد يوقف كان حل وما كان يوني مكا لست حرما بل أنت حل eso maali awon to ba pe olomo aleun awon ni hirimu awon olomo ale maka nitori kini tarikhiyan wa ilmiyan tarawo itamaka eboko bere an ibrahim alayhi salatu wassalam to wa ko ka ba sibe leyin mata annabi olohun ti lo tun ti lo tun ti lo be ohun to tun ko ni nkí àwọn mẹ́wàá la gbọ́ nínú ilé orin kan pé wọ́n kọ́ kàábà wọ́n tún kọ́ wọ́n tún kọ́ wọ́n tún kọ́ banal beta asoro wọn beetul ilahi madadari min madadari fi hali min yi zikaru ìyẹn mẹ́wàá ìran mẹ́wàá malayika kọ́ yorùbá mọ́ kọ́
قريش وكو kwato kan ki kota na muhammad ibrahim bo e boko pe e boko lo pile iwo gangan lo atun se bi o se wa njo won lo da pada sibe baba wo ni kisodian itu suona tarikhian ita sharafian i ilmiyan ni ke ni ni eko ati ni gogo nkan ti gbe ilu ga kawo gata nabi bere si logo si aye re moka titi de ni anabi to maka se ni ababa maka ye wa anta ilu bi hadha al balad sabani tala koko mo maka halali maka ni pa iwa huhu muhammad ni sabani tala koko mo maka ni pa ka pa o si be titi de ni muhammad ni sabani tala koko maka ka pe kan re si be ti o ni pare muhammad ni wa anta ilu bi hadha al balad وأنت حل بهذا البلد لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد فنبي تلو مدينة توني تقول لي لو قلن سيك بألا يلون تبعي كمي أتواني كوني والي ما كيبيا باك بني للويني كيبيا بان فيني للويني أما تونتي بي اشتاق الرسول صلى الله عليه وسلم الى مكة المكرمة ايران جيري يقوم مكة نبي جابي عام الفاتي انو النبي دو تيتي موتون قد والو بابا امي رسالة لكو ادارة مدينة اما دون تبا قبقا قلو بابا ني وهو اما الالي لكا إليكا كوني كايزيتا كما اتصيلي باباري انو ارو ninu ni ninu iwa ninu ise nti ba be ni ba se ti o ba ti je nti o da a tun sekun ni a je ummatun mustahlika ummatun muntija lo ka je baba yusuf al-qardawi o pin eyan pelu awon apsam bi mejo insanu rifiyun insanu mustahlikun insanu muntiju o pin lona mejo pe awon eyan kan be oko ni won ye eyan kan pe goro ẹni tí ń gbòkó tó pé ara àgbòrò ni ara ìwà ara àgbòrò ni wà fòkó ní gbé ẹlòmíì wọn bẹ ń gbòrò tó pé kọ́dà ká tún lọ kí ìbọn òhò lóko òun lọ yẹ yusuf kọ̀dọ̀wí ló pin bẹ́ẹ̀ àwọn kan wọn bẹ ọmọtúnmọ̀ tíjà ni wọn aláṣekún ni wọn bí wọn bá bá mẹwàá lé bàbá wọn ó fi náìtì kún yọdọ gọrùn àwọn ahẹlòm bí hadha al baladin àwọn kan wọn bẹ ọmọtúnmọ̀ stahlika àwọn ajogúnrún apogúnrẹ afeegun ránṣẹ́ sílé bàbá rẹ̀ àti ilé yẹ́ ẹ̀ yóò máa wà nínú wa rẹ̀ nínú orin rẹ̀ nínú ṣe ẹ̀ àwọn yìí wọn ọ̀dà àwọn tó sì jẹ́ pé ọ̀làjú ni wọ́n ìsáàdùn àdọ́rí ojú ẹ̀ là gbogbo ẹ̀ lọ́wọ́ a ṣe fún wa lulẹ̀ yìí lè ní a sì bá lẹ̀ táwọn bàbá ṣe wọ́n àti tèmi pé báwo la ṣe jẹ́ pé à ń tá yìí ló ń bí àdàlẹ̀ bàlẹ́dì wà wà lè dẹ̀ ń wà máa wà ládà. Abdi bàbá pẹ̀lú ọmọ olóbí ńlọrin sọmọ tó bí yìí ṣe ń bó kọ lọrin jẹ́ ni àbí ń tó kọ lọrin ṣe àkànbí. Àyìnkẹ́ ọmọ tó bí ń balẹ̀ bàbá rẹ jẹ́ ni àbí tún lè bàbá rẹ ṣe àbí wà lídì. Àwọn àbí wà ládùn tí wọ́n bí pé sọ́mọ rẹ nìwọ́ báyìí. Ṣébi ń tiẹ̀ ńlọrin lórin. Tísòkòtò rẹ̀ káfùrọ̀ mọ́ èèyàn máa tẹ̀ ń léwe ṣé bí ilé bàbá rẹ̀ tí ìrìn lọ́rin lòórìn atọkùnrin atóbìnrin ọmọbìnrin tí ò wọ sọdígbà àyà mọ́ ọmọbìnrin tí ò borí tí ò borùn mọ́ tó sọ̀rọ̀ ẹ̀ lọ́mọ ìlú kankí má dàpọ̀ ọdún kan má pa ń bú àwọn. Àwọn sàkáfà gàrbíyà tí wọ́n dá lẹ́ níbì kan ni wọ́n wá kó ti lọ́rin mọ́lẹ̀ lọ́rin sọ́dọ̀ tiwọn ìlọrin wọn gbàgbàkúgbà lónìí anta ṣẹ́rì mọ́ bí hapẹ̀ bẹ́lẹ̀ ìwọ ọmọ tó máa ń ṣerú èyí ọmọ àlè lọrin ni ọ ádá ẹdùbúlẹ kásì máa kún ká máa fi ṣògùn olú yìí anta ṣẹrí mọ bí hapẹ̀ ọmọ àlè lọrin nu bí wọn ṣépè fún ìpè òmù owó tó bá níbẹ̀ wọn níbi ṣeré. Àmọ́ àwọn tí ń bá ń ṣe báwọn bàbá wa ti ṣe tí ń kéwu bí wọ́n ti ké tí wọ́n ń kírun bí wọ́n ti ki tí ń darẹ̀ bí wọ́n ti gbà tí ń wọ́wọ́ bí wọ́n ti wà tún èyí wà ìwákú owó àǹtá ìlọ bí wọ́n ń tà ìlọ.